Mo kí yín ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibi tí ẹ ti ń wò mí. Ojú tẹ fi ń wò mí ojú yín ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi etí yín ò ní di, ẹ ní sunkún gbẹ̀yìn ayọ̀. Mo kàn fẹ́ ká sáré jọ yára wa ní ìmọ̀ràn àti òye kan ni. Ṣé mọ̀ wípé wọ́n ní bóni ṣe rí, ọ̀la kì í rí bẹ́ẹ̀ ní mú babaláwo dífá ojoojúmọ́. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ohun tí wọ́n ń pè ní àṣeyọrí. Ṣé mọ̀ oríire kì í ṣe ọ̀fẹ́ o, ìwọ olùgbọ́ mi pátápátá. Àti ṣe àṣeyọrí rẹ, o nílò èèyàn méjì. Èèyàn alákọ̀ọ́kọ́ yóò jẹ́ ẹni tó dàbí ẹni wípé yóò jẹ́ ẹni tí yóò dúró tì ọ́, aládùúró tì lẹ́ni alákọ̀ọ́kọ́. Èèyàn ẹlẹ́ẹ̀kejì, olùdáyẹ̀yẹ sílẹ̀. Tá bá là kí iye èèyàn, sórí láti jẹ́ pé kó soríire, mo fẹ́ kó mọ̀ pé ò lè dá oríire ṣe. Bóyá nípa owó, nípa ọ̀rọ̀, nípa ìmọ̀ràn, nípa àtìlẹ́yìn, àwọn èèyàn kọ́kọ́ nìyẹn la fi pè wọ́n ní aládùúró tì. Ẹlẹ́ẹ̀kejì, ó nídìí ẹni tí ó ṣe yẹ̀yẹ́. Tí o bá rí ẹni tí ó dúró tì ọ́, tó tún wá ẹni tí ó ṣe yẹ̀yẹ́ rẹ, tí ó fi ẹsẹ̀ sí, tí ó fojú tínbín ní ojú kékeré wo nǹkan tó ń ṣe, o lè débi tó ń lọ. Tó bá jẹ́ pé ìwọ nìkan ló kàn ń lọ gẹ́gẹ́ bí ọkọ̀ tí ò mọ ibi tó ń lọ, o lè débi bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àwọn tí ó dàbí ẹni pé yóò mọ dá ẹyẹ rẹ yìí, gbogbo kó ṣe lè wù kó mọ̀ ṣe nǹkan kó dáa tó. Ní táwọn máa sọ fẹ́ ni pé kí ló ń ṣe? Bó fò látòkè, látorí ilé alájà mẹ́ẹ̀ẹ́dógún kó fò bọ́lẹ̀, wọ́n á ní kí ló ń ṣe? Bí wọ́n bá ṣe dàbí ẹni pé wọ́n bá ṣe ń fi ẹnu tẹ́ńbẹ́lú rẹ sí, èyí ni ó dàbí ẹni pé yóò mọ tì ọ́ síwájú títí tó fi dàbí ẹni pé kó dé ilé ògo rẹ. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ lọ̀rọ̀ yìí, tá bá nà ní pọ̀pá, yóò ta bára lé, yóò ta bára oko. Ìwọ olùgbọ́ mi, àní láti dàbí ẹni pé kó dé èbúté ògo, o nílò èèyàn méjì. Ẹni tí yóò dàbí ẹni pé yóò ṣe àtìlẹ́yìn fún ọ, àti ẹni tí yóò mọ yẹ̀yẹ́ rẹ. Jẹ́ kí àwọn ganigani, jẹ́ kí wọ́n mọ̀ gàn ọ́. Ẹ̀gàn ò sọ pé kó yín mọ́ dùn. Ẹ̀yin tẹ wá dàbí ẹni pé ẹ jẹ́ aláàánú, ẹ̀yin tẹ jẹ́ olóore, ẹ̀yin afúnimọ̀wòbẹ̀, ẹ̀yin náà kú iṣẹ́, ẹ tẹra mọ́ ẹ máa ṣe lọ. Ọlọ́run ọba mi òkè yóò kú san gbogbo wa lẹ́san. Ẹ̀yin tẹ jẹ́ ganigani, ẹ̀yin ìyá ilé ọ̀kan, elétè sùtì, èmi ò bú yín o, gbogbo ẹ̀ náà ló lérè, ẹ tẹra mọ́. Ìwọ olùgbọ́ mi tó wá dàbí ẹni pé òun forí ṣe, òun fọrùn ṣe, tí ò tí ì já síbi tó fẹ́ kó já sí, má dúró pẹ́pẹ́, ayé gan ò dúró lásán. Ọjọ́ tí gbogbo ẹ bá máa dàbí ẹni pé ó bá máa dòun báyìí, kékeré báyìí ni. Sọ pé fánígi mọ́gi ní digbó, èèyàn méèyàn ní di ọjà, ìpàdé odò ní dòkun, ìpàdé odò ní di ọ̀sà. Fún di eléyìí, ìwọ olùgbọ́ mi, tẹra mọ́, wá débi tó ń lọ. Ire o.